The RBD Club presents Ẹ̀kọ́ òní. Lónìí, a fẹ́ kọ́ nípa ọ̀rọ̀ aṣàpèjúwèé Adjectives. Kí ni ọ̀rọ̀ aṣàpèjúwèé? Ọ̀rọ̀ aṣàpèjúwèé jẹ́ àwọn ọ̀rọ̀ tí a máa ń lò láti fi ṣe àpèjúwe tàbí fi ìtumọ̀ míì kún ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn. Wọ́n á máa lò ó láti sọ títóbi, àwọ̀, ìrísí tàbí òótọ́ ọ̀rọ̀ tí wọ́n bá tẹ̀lé nínú gbólóhùn. Fún àpẹẹrẹ, kékeré. Ṣé ẹ rí ọmọ kékeré tí ó ń wá yín? Dúdú. Mo wọ bàtà dúdú lọ sí ilé ẹ̀kọ́. Tútù. Omi tútù ń wù mí mu. Tuntun. A ti bímọ tuntun o. Ìdánrawò. Kí ni àwọn ọ̀rọ̀ aṣàpèjúwe tí o rí nínú gbólóhùn wọ̀nyí? Ó yá o, ẹ tiraka kí ẹ dáhùn àwọn ìbéèrè wọ̀nyí kí ẹ sì kíyèsí kí ẹ fi ránṣẹ́ sí wa. Tó, a ò rí jù báyìí lọ o ní orí ẹ̀kọ́ tòní fún ọ̀sẹ̀ yìí. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ká tún pàdé. Ire o!